Bible up-to-date source of credible news at all time? Your shining supreme station is the answer. Stay tuned for the news on the hour by 1 p.m. every day on Diamond 88.7 FM Ilorin. Shining Supreme. From the news desk of Diamond 88.7 FM Ilorin, this is news on the hour. In the headlines, Tribunal reserves judgment in APM's petition against the victory of Tinubu in the last presidential election. Sokoto State Governor sets up commission to investigate past administration in the state. Borno State Governor announces 2 more appointments. On the foreign scene, Tunisia court orders release of key opposition leaders. And in sport, Super Eagles to face South Africa, Benin Republic in the 2026 World Cup qualifier. Good afternoon and thank you for joining us for the news on the hour, reaching you from Diamond 88.7 FM Ilorin. I am Bisola Oduwole Suleiman. You can listen to us via our website www.diamondfm.net or watch us live on Facebook at Diamond 87 FM and YouTube Diamond FM Ilorin. We'll bring you details of the news after this break. To stay with us. Drug abuse affects both brain and behavior. It has multifaceted impacts on one's body, mind, and nervous system. However, you can avoid being addicted by giving zero tolerance to the use of drugs. Associate yourself with the right persons. Do not give in to peer pressure and learn to handle life's pressure rather than resorting to hard substances. Remember, Diamond 88.7 FM cares for your sound spirit and good health. This message is from Diamond 88.7 FM. Welcome back. Now the news in detail. The Presidential Election Petitions Court has reserved judgment until a date to be announced in the petition by the Allied People's Movement, APM. APM is, among others, seeking the nullification of Tinubu's election on the grounds that his running mate, Kashim Shettima, was not qualified to contest, having allegedly engaged in double nomination. After parties adopted their final written addresses this morning, the presiding justice of the court, Justice Haruna Samani, said judgment is reserved until a date to be communicated to parties. Justice Samani added that the court plans to deliver judgment in the petition by the APM the same day with those of the People's Democratic Party, PDP, and Atiku Abubakar, and Peter Obi and the Labour Party. The Nigerian army says it will not relent in its continuous efforts to clear terrorists from the northwest region of the country. The army said it has been giving the terrorists a tough time and the only option for them is to drop their arms and surrender to the troops. The General Officer commanding 8th Division, Nigerian Army Sokoto, Major General Godwin Mutkut, disclosed this to newsmen in Gusau, Zamfara State capital after inaugurating a house at the 1 Brigade cantonment. He said the troops have been going to troubled places like Zurmi, Shinkafi, Safi, Dansadao, and other troubled areas in Zamfara State in spite of the rainy season, dislodging the terrorists from their hideouts. Still on the local scene, the governor of Sokoto State, Ahmed Aliu, has inaugurated a judicial commission of inquiry to investigate some of the actions taken by the immediate past administration of Aminu Waziri Tambuwal while in office. The panel, which is chaired by a former chief judge of Gombe State, Justice Moazu Abdulkadir, is expected to submit its findings within 2 months. Speaking while administering oaths on the members of the panel, the state governor, Ahmed Aliu, urged them to deliver on their duties in accordance with the rules of law. He stressed that part of his campaign promises was to ensure accountability and transparency, which he said will not be just about the last administration, but also be a major factor in his administration.
Meanwhile, the governor of Borno State, Babangana Zulum, has approved the appointment of Bakindo Seidu as Director General of the State Emergency Management Agency, SEMA. The appointments are contained in a statement issued by Zulum's Special Advisor on Media and Strategy, Malam Isa Gusau, today in Maiduguri. The governor also appointed Malam Abdulkadir Harun as Executive Secretary, Borno State Arabic and Sangaya Education Board, BOSASEB. The governor, who congratulated the two appointees, said it looks forward to their continued service with excellence to the people of Borno and humanity. And in Kwara State, the Diocese of the Kwara Anglican Communion Ordination Service will hold tomorrow, Saturday the 15th July 2023, at the Cathedral Church of St. Barnabas, Saboke, Ilorin. This was disclosed in a statement by the Diocesan Public Relations Officer, Tina Olaoye. According to the report, the program will involve ordination of deacons and priests, installation of canons, and collation of archdeacon. Some of the clerics to be ordained include Venerable Dr. Emmanuel Chukuma Ume of the All Saints Anglican Church, Taiwo Road, Ilorin, Venerable Zacchaeus Oju of the All Souls Church, Fatih Tanke, Reverend Canon Emmanuel Jayola, Reverend Emmanuel Adekeye, Postulant Moses Ogushola, and others. And that's it on the local scene. The news on the hour is reaching you from Diamond 88.7 FM Ilorin. We take a short break. When we return, we bring you foreign and sports news. Please stay with us. Follow us on social media, Facebook, Twitter, and Instagram at Diamond 887 FM. Diamond FM, shining supreme. Welcome back. You're still tuned in and listening to the news on the hour, reaching you from Diamond 88.7 FM Ilorin. Now we continue with the rest of the stories. Moving on to the foreign scene, a court in Tunisia has ordered the release of two prominent political opponents of President Kais Saied. The opposition leader are Kais Saied, Chaima Issa, and Lazaro Akremi, who have been in jail for 5 months before the court pronouncement. They were among a group of around 20 leading figures arrested in February on charges of plotting against the state. President Saied has concentrated power in his hands since he suspended Tunisia's parliament 2 years ago. His opponents accuse him of crushing the only democracy to emerge from the revolts of the Arab. Moving on from the foreign scene and into the world of sports, the African draw for the 2026 FIFA World Cup qualifiers have been released and Nigeria's Super Eagles have been placed in Group C of the qualifier. The draw, which was held in Abidjan, Ivory Coast, after the 45th Congress of CAF, saw the Super Eagles of Nigeria being drawn into Group C alongside South Africa, Zimbabwe, Benin, Rwanda, and Lesotho. 9 African countries will represent the continent in the 2026 World Cup, which will be co-hosted by Canada, Mexico, and the United States. And that's it in the world of sports. With that, we've come to the end of the news on the hour for today. But before we go, here is a recap of the major highlights. Tribunal reserves judgment in APM's petition against the victory of Tinubu in the last presidential election. Sokoto State Governor sets up commission to investigate past administration in the state. Borno State Governor announces 2 more appointments. On the foreign scene, Tunisian court orders release of key opposition figures. In sports, Super Eagles to face South Africa, Benin Republic in the 2026 World Cup qualifier. Did you know? The Nigerian female national team, the Super Falcons, is the only African national team that has participated in all editions of the Female World Cup since its inception in 1991. Now you know. Diamond FM says, don't let uncertainties deter you from taking the bold step towards the realization of your yearnings and aspirations. For news coverage and information about happenings around you, kindly contact the Diamond FM newsroom number on 091-606-27526. The news on the hour was detailed by Abiodun
Akiwumi. My name is Bisola Oduwole Suleiman. Thank you for listening to your Shining Supreme Station. To have a lovely Friday. From news to sports, current affairs to entertainment, beautiful music, amazing programs, we got you all covered at Diamond 88.7 FM. Orúkọ mi ni Yèyélúà Tóyìn Adégbọlá. Mo sì ti lé ní 50 ọdún láyé láàyè àtàyè ìdẹ̀ra. Ìgbòkègbodò mi pọ̀ gan-an nínú iṣẹ́ tí mo yàn láàyò gẹ́gẹ́ bí òṣèré orí ìtàgé. Kì í sì rẹ̀ mí, bẹ́ẹ̀ ni kì í sú mi. Àwọ̀ mi sì ń jí pépépé sí bí tọmọ tuntun lójoojúmọ́. Ẹ fẹ́ mọ̀dí abájọ. Monomin Plus atẹ́jẹ̀ṣe oògùn tó ń fi epo ẹja cod liver oil ṣẹjọ́ ẹ̀ food supplement ni. Èròjà ẹ peléke, ó ń tara ṣe, ó ń mára dán, ó ń jẹ́ kọ́mọdé dàgbà dáadáa, ó sì ń jẹ́ kí àgbàlagbà máa ta kébékébé. Monomin Plus. Monomin Plus fún èròjà tó ń tún inú ara ṣe lẹ́yìn ìwádìí ìmọ̀ ìjìnlẹ̀. A tún fi èròjà cod liver oil epo ẹja sí i ló fi wá di oògùn méjì tá a papọ̀ sínú ẹyọ kan ṣoṣo. La fi ń pè é ní Monomin Plus. Iléeṣẹ́ Tuyi Pharmaceutical Industries Limited. Àwọn tó lórúkọ tó ṣe gbẹ́kẹ̀lé níbi kápò oògùn òyìnbó ló ṣe é. Monomin Plus. Monomin Plus. Lọ́dún tá a wá yìí o, a máa ṣoríire. Ilé-iṣẹ́ wa lálùbáríkà tí pọ́ǹpì onílẹ̀ ìfọkànbalẹ̀ làwọn èèyàn ti ń ralẹ̀ torí pé ọ̀rẹ́ ará ìlú ni wá o. Òdodo ọ̀rọ̀ ni tí pọ́ǹpì concept onílẹ̀ ìfọkànbalẹ̀ sì ń pinrin ọdún fún gbogbo olóríire. Lọ́dún yìí ìwọ náà gbọ́dọ̀ ralẹ̀ ó máa kọ́lé. Ilẹ̀ ríra ní ìrọ̀rùn gbà. Tẹ́ ẹ bá ti ra plọ̀tì ilẹ̀ wa kan tó wà lókè òyì ní 500,000 naira péré. Ẹ ti láǹfààní láti gba ogún símẹ́ǹtì àpò 20 bags of cement lọ́fẹ̀ẹ́. Bákan náà nílé tó wà lóko olówó 450,000 naira péré ní plọ̀tì kan. Bẹ́ẹ̀ lẹ́ máa gba símẹ́ǹtì àpò mẹ́wàá 10 bags of cement lọ́fẹ̀ẹ́. Ilé kíkọ́ ti bẹ̀rẹ̀. Land Bank ilẹ̀ wa tó wà lélẹ́mẹ̀rẹ̀. Ilẹ̀ tá a rẹ̀ rà pamọ́ fúnra wa tàbọ̀ mọ́ tá a bí torí ọjọ́ iwájú sí ta o. 300,000 naira ní 500 square meter. 200,000 naira ní 300 square meter. Àwọn olóríire ti ń jàǹfààní yìí báyìí. Ó di Friday June 30 ọdún yìí kó tó parí. Ẹ tètè máa bọ̀ lọ́fíìsì tí pọ́ǹpì concept tó wà ní suite 8 legislative quarters along Yidi Road Ìlọrin. Telephone 08052888552. Tí pọ́ǹpì concept developer that cares. Diamond FM Ìlọrin digbí la wà láti jẹ́ kẹ́ ẹ mọ ohun tí iṣẹ́ ètò ìgbóhùnsáfẹ́fẹ́ ṣíṣe jẹ́ ní pàtó. Ìran wa ni láti yí àwọn òkúta ìdènà tó bo àwùjọ lójú kúrò ká sì fi ojúlówó ìlànà tuntun lélẹ̀. Ìlépa wa láti ṣàṣeyọrí kò láfiwé ní bá a ṣe ń tẹ̀síwájú láti máa tàn lọ́nà tó ta wọ́n yọ. Látinú yàrá ìròyìn Diamond 88.7 FM Ìlọrin, ìròyìn ẹ̀kúnrẹ́rẹ́. A kú ọjọ́ ńlá kókó àkójọpọ̀ ìròyìn ilẹ̀ wa tọ̀sán òní rèé. Ìgbìmọ̀ tribunal fi ìdájọ́ rẹ̀ pamọ́ nínú ẹjọ́ tí ẹgbẹ́ òṣèlú APM pè tako ìjáwé olúborí ààrẹ Tinubu. Gómìnà ìpínlẹ̀ Sokoto gbé ìgbìmọ̀ kan dìde láti ṣèwádìí ìṣàkóso tó kógbá sílé nípínlẹ̀ náà. Gómìnà ìpínlẹ̀ Borno kéde ìyànsípò tuntun 2. Nílẹ̀ òkèrè ilé ẹjọ́ ilẹ̀ Tunisia pàṣẹ yíyọ̀ǹda àwọn alátakò gbòógì sí ààrẹ Saheed tilẹ̀ náà. Lábala eré ìdárayá ikọ̀ Super Eagles yóò kojú ilẹ̀ South Africa ti Benin Republic níbi ìfẹsẹ̀wọnsẹ̀ ìpegedé fún díje ìfẹ̀yẹ àgbáyé tọdún 2026. Akínyìn pé ẹ̀ka sàn ẹsẹ̀ bẹ́ẹ̀ ṣe darapọ̀ mọ́ wa fún àkójọpọ̀ ìròyìn ilẹ̀ wa tòní láti yàrá ìròyìn iléeṣẹ́ wa Diamond 88.7 FM Ìlọrin. Tajudeen Akolawole Ishola ni oníròyìn yín. Ẹ má gbàgbé láti tẹ̀lé wa lórí àtẹ ìtàkùn ayélujára www.diamondfm.net. Ẹ bá wa dọ̀rẹ́ lórí ìtàkùn Facebook ní @diamond87fm. Ẹ wò wá lórí YouTube ní Diamond FM Ìlọrin. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn ń bọ̀ lẹ́yìn ìdánudó ráńpẹ́ yìí. Ta ni mọ̀lá ṣó ti gbé ilẹ̀ yẹn lọ́dà sójú agbára. Bàbá Tanímọ̀lá ẹ ti gbàgbé pé ẹni ní kílẹ̀ ayé ó da ó nìkan kọ́ ni yóò jèrè ẹ bẹ́ẹ̀ sì nílé ayé ò dùn fẹ́nìkan ṣoṣo ẹ kúkú mọ̀ pé ìjọba ò ní dáwọ́ dúró láti máa dẹ́kun dídá ilẹ̀ sójú àgbàrá tó ń fa ìṣẹ̀lẹ̀ omíyalé àgbàrá ya ṣọ́ọ̀bù ilẹ̀ rírì ilé dídàwó àti àwọn ìjàmbá míì tó lè tètè sọ ní di aláìnílé lórí ẹ sì mọ̀jà gbàgbé pípẹ́ àgbàrá máa gbé tọmọdé àtàgbà lọ ẹ sá fún ilẹ̀ dídà sójú àgbàrá. Ilẹ̀ dídà sójú àgbàrá kò dára káyé fọwọ́ ara wa ṣera wa. Ọ̀rọ̀ ìmọ̀ràn yín wá láti iléeṣẹ́ Diamond 88.7 FM.
ìròyìn ẹ̀kúnrẹ́rẹ́ láti ilé iṣẹ́ Diamond FM. Ẹ káàbọ̀ padà. Àkójọpọ̀ ìròyìn ilé wa fún tọ̀sán ní ọ̀hún rèé lẹ́kùnrẹ́rẹ́. Ìgbìmọ̀ olùgbẹ́sùn awuyewuye tó súyọ nídìí ètò ìdìbò ààrẹ tó kọjá lọ ti fi ìdájọ́ rẹ̀ pamọ́ ò títí di àkókò tí wọn yóò kéde bó bá yá lórí ìwé ẹ̀sùn tẹ́gbẹ́ òṣèlú Allied People's Movement APM gbé síwájú rẹ̀. Ẹgbẹ́ òṣèlú APM ló wà lára àwọn ẹgbẹ́ òṣèlú yòókù tí wọ́n ń pè fún fífagilé ètò ìdìbò tó gbé ààrẹ Bọ́lá Ahmed Tinubu wọlé lórí ẹ̀sùn wípé igbákejì rẹ̀ Kasim Shettima kò pegedé láti díje lẹ́yìn tó ti kópa nínú ìnífẹ̀ẹ́sí ipò lẹ́ẹ̀mejì. Lẹ́yìn táwọn ẹgbẹ́ òṣèlú gba àṣekágbá ìwé àlàyé wọn wọlé láàárọ̀ yìí, olùdarí ìgbẹ́jọ́ nílé ẹjọ́ náà onídàájọ́ Haruna Samani ṣe lálàyé pé ìdájọ́ náà wà lápamọ́ títí di àkókò tí ó jẹ́ kíkéde fún àwọn ẹgbẹ́jẹgbẹ́ òṣèlú ọ̀hún. Onídàájọ́ Samani ṣàfikún rẹ̀ pé ilé ẹjọ́ náà ń gbèrò àti gbẹ́dájọ́ jọlẹ̀ lórí ẹ̀sùn tí ẹgbẹ́ òṣèlú APM pè lọ́jọ́ kan náà pẹ̀lú ti ẹgbẹ́ òṣèlú PDP àti Atiku Abubakar àti Peter Obi tó ń ti ẹgbẹ́ òṣèlú Labour Party. Iléeṣẹ́ ológun ilẹ̀ Nàìjíríà ti ní òun kò ní káàárẹ̀ nínú ìlàkàkà àti gbá gbogbo àwọn ẹlẹ́kẹ̀rú kúrò ńlẹ̀ lápá ìwọ̀ oòrùn àríwá orílẹ̀-èdè yìí o. Iléeṣẹ́ ológun sọ pé òun kò jẹ́ káwọn ẹlẹ́kẹ̀rú ọ̀hún orí mú mi àti pé ọ̀nà àbáyọ kan ṣoṣo fún wọn ni kí wọ́n ju àwọn nǹkan ìjà wọn sílẹ̀ kí wọ́n sì jọ̀wọ́ ara wọn fáwọn òṣìṣẹ́ ológun. Adarí ní ọ̀wọ́ kẹjọ ológun níléeṣẹ́ ológun ilẹ̀ yìí nílùú Sokoto ọ̀gágun Godwin Motkut ló sọ èyí di mímọ̀ fáwọn oníròyìn nílùú Gúúsù tí ṣe olúlo ìpínlẹ̀ Zamfara lẹ́yìn ìfilọ́lẹ̀ ilé kan ní kàntómẹ́ǹtì ọ̀wọ́ kìíní ológun. Ọkùnrin sọ pé àwọn ológun ti ń lọ sáwọn ibùdó tí làásìgbò wà ní ìpínlẹ̀ Zamfara bíi agbègbè Surmi, Shinkafi, Safe, Dansadao àtàwọn agbègbè míì tó ń kojú ogun jàǹdùkú nípínlẹ̀ Zamfara tó ń ti bí wọ́n ṣe wà lákòókò òjò yìí tí wọ́n sì ti lé àwọn ọ̀pọ̀ ẹlẹ́kẹ̀rú kúrò láwọn ibùba wọn. Gómìnà ìpínlẹ̀ Sokoto Ahmed Aliyu ti ṣàgbédìde ìgbìmọ̀ àjọ elétò ìdájọ́ kan tí ó ṣiṣẹ́ ìwádìí sáwọn ìgbésẹ̀ kan tí ṣàkóso àná ti Aminu Waziri Tambuwa gbé nígbà tó wà nípò gómìnà. Ìgbìmọ̀ olùwádìí ọ̀hún èyí tí adájọ́ àgbà nígbà kan nípínlẹ̀ Gombe onídàájọ́ Muazu Abdulkadiri darí rẹ̀ nírètí wà pé yóò jábọ̀ ìwádìí wọn láàrin oṣù méjì. Nígbà tó ń sọ̀rọ̀ lákòókò ètò ìbúra fún àwọn ọmọ ìgbìmọ̀ ọ̀hún, gómìnà Ahmed Aliyu ti ìpínlẹ̀ Sokoto ké sí wọn láti ṣe ojúṣe wọn bó ti tọ́ bó ti yẹ níbàámu pẹ̀lú ìlànà òfin. Ọkùnrin ọ̀hún fòtélé pé ara àwọn ìlérí ìpolongo òun ni láti rí dájú pé àkóyawọ́ àti ìrànúhàndé wà nínú ìṣèjọba, èyí tó sọ pé kò ní jẹ́ nípa ìṣàkóso tó lọ nìkan bí kò ṣe pé yóò jẹ́ igun pàtàkì ìṣàkóso tóun gbé dání. Gómìnà ìpínlẹ̀ Borno Babagana Umara Zulum ti fọwọ́ sí ìyànsípò Bakindo Seidu gẹ́gẹ́ bí olùdarí àgbà àjọ alámòjútó ìṣẹ̀lẹ̀ gbàjọgbàjọ nípínlẹ̀ náà tá a mọ̀ sí SEMA. Àwọn ìyànsípò ọ̀hún ló jẹyọ nínú àtẹ̀jáde kan tí olùdámọ̀ràn pàtàkì fún gómìnà Zulum lórí ètò ìròyìn àtìlànà àtọ̀ Malam Isa Gusau fi síta lónìí nílùú Maiduguri. Gómìnà ọ̀hún tún yan Malam Abdulkadir Harun gẹ́gẹ́ bí akọ̀wé ìgbìmọ̀ aláṣẹ àjọ elétò ẹ̀kọ́ Lárúbáwá nípínlẹ̀ Borno tá a mọ̀ sí Bosaseb. Gómìnà ọ̀hún tó kí àwọn olùyànsípò méjì náà kú oríire ṣàlàyé pé òun wòye sí ìtẹ̀síwájú iṣẹ́ akin wọn pẹ̀lú ṣíṣiṣẹ́ sin àwọn èèyàn ìpínlẹ̀ Borno àti ọmọnìyàn lápapọ̀. Nípínlẹ̀ Kwara, ìjọ Anglican Communion Diocese ti ìpínlẹ̀ yìí lètò ìgbọ́wọ́ léni lórí rẹ̀ yóò wáyé lọ́la Sátidé ọjọ́ 15 oṣù yìí o nílé ìjọ Cathedral Church of St. Barnabas Sábòkè Ìlọrin. Èyí jẹyọ nínú àtẹ̀jáde kan tí òṣìṣẹ́ agbẹnusọ ẹkùn náà Tina Ọláoyè fi síta. Gẹ́gẹ́ bí àtẹ̀jáde ọ̀hún sì wí, ètò náà yóò lọ́wọ́ ìgbọ́wọ́léni lórí fáwọn díákónì àtàwọn àlùfáà ìjọ
yíyan àwọn canon àti àkójọ àwọn díákónì àgbà. Díẹ̀ lára àwọn àlùfáà tí wọn yóò ṣètò ìgbọ́wọ́lé ni lórí fún ní Venerable Dókítà Emmanuel Chukwuma Ume tinú ìjọ All Saints Anglican Church Taiwo Road Ìlọrin, Venerable Zaccheaus Ojo tinú ìjọ All Souls Church Fate Tanke, bákan náà Reverend Kano Emmanuel Jayola, Reverend Emmanuel Adekeye, Postulant Moses Ogunṣọlá àti àwọn míì. Bẹ́ẹ̀ bá ṣẹ̀ṣẹ̀ ń darapọ̀ mọ́ wa, àkójọpọ̀ ìròyìn ilé wa fún tọ̀sán òní ló ń dé sétígbọ̀ yín láti lè ṣe Diamond 88.7 FM Ìlọrin. À ń lọ sẹ́nu ìdánù dó ráńpẹ́ báyìí tá a bá padà dé. Ìròyìn ọmọ tẹ̀síwájú nílẹ̀ òkèrè àti lábala eré ìdárayá, ẹ má gbé kúò níkànnì Diamond 88.7 FM. Ẹ darapọ̀ mọ́ wa ní ìtàkùn káyélujára wa, ìtàkùn ìbádọ́rẹ̀ẹ́ Facebook, ìtàkùn abẹ́yẹfò Twitter àti Instagram lórí Diamond 887 FM. Diamond FM, shining supreme. Ẹ káàbọ̀ padà bẹ́ẹ̀ bá ṣẹ̀ṣẹ̀ ń darapọ̀ mọ́ wa, àkójọpọ̀ ìròyìn ilé wa fún tọ̀sán òní ló ń dé sétígbọ̀ yín láti lè ṣe Diamond 88.7 FM Ìlọrin. Ìròyìn tẹ̀síwájú nílẹ̀ òkèrè. Ilé ẹjọ́ kan nílẹ̀ Tunisia ti pàṣẹ yíyọ̀ǹda òjèmí olóṣèlú méjì tí wọ́n jẹ́ alátakò gbòógì fún ààrẹ Kais Saied. Àwọn alátakò Kais Saied méjèèjì náà ni Chama Issa àti Lazar Akremi, tí wọ́n ní wọ́n ti wà lẹ́wọ̀n fún oṣù márùn-ún ṣáájú kílé ẹjọ́ tó pàṣẹ ọ̀hún. Àwọn èèyàn ń wà lára ikọ̀ jèmí tó tó 20 níye tí wọ́n náwó gán lóṣù keje lórí àwọn ẹ̀sùn tó jẹ mọ́ ìgbìmọ̀ ọ̀tẹ̀ tako orílẹ̀-èdè. Ààrẹ Saied ti darí agbára orílẹ̀-èdè sọ́wọ́ ara rẹ̀ láti ìgbà tó ti ní òun dá ìgbìmọ̀ asòfin ilẹ̀ Tunisia dúró lọ́dún méjì sẹ́yìn. Àwọn alátakò rẹ̀ wá nàka ẹ̀sùn sí pé ó ń dojú ilẹ̀ olómìnira kan ṣoṣo tó jáde látara ìjàngbara apá ilẹ̀ Lárúbáwá bolẹ̀. Lábala eré ìdárayá, àtẹ ìpín sísọ̀rí ìgbáradì ilẹ̀ Áfíríkà fún ìdíje fẹ̀yẹ àgbáyé tọdún 2026 ti jẹ́ gbígbé jáde síta o, àti pé ikọ̀ Super Eagles ti ilẹ̀ wa Nàìjíríà ti wà nípín kẹta nífẹsẹ̀wọnsẹ̀ pegedé fún ìdíje náà. Ìpín sísọ̀rí ọ̀hún èyí tó wáyé nílùú Abidjan nílẹ̀ Africos lẹ́yìn àkójọ àpapọ̀ ẹlẹ́ẹ̀karùndínláàdọ́ta irú ẹ̀ tàjọ CAF nílẹ̀ wa Nàìjíríà ti jẹ́ pínpín sísọ̀rí kẹta papọ̀ pẹ̀lú ilẹ̀ South Africa, Zimbabwe, Benin, Rwanda àti orílẹ̀-èdè Lesotho. Orílẹ̀-èdè mẹ́sàn-án nílẹ̀ Áfíríkà ni yóò ṣojú fún ẹkùn náà nídíje fẹ̀yẹ àgbáyé tọdún 2026 èyí tílẹ̀ Canada, Mexico àti ilẹ̀ Amẹ́ríkà pawọ́pọ̀ gbàlejò rẹ̀. Kí n tó parí àkójọpọ̀ ìròyìn ilé wa fún tọ̀sán òní, kókó tó wà nínú rẹ̀ rí lẹ́ẹ̀kan sí i. Ìgbìmọ̀ tribunal ti fi ìdájọ́ rẹ̀ pamọ́ náà nínú ẹjọ́ tí ẹgbẹ́ òṣèlú APM pè tako ìjáwé olúborí ààrẹ Tinubu. Gómìnà ìpínlẹ̀ Sokoto ti gbé ìgbìmọ̀ kan dìde láti ṣèwádìí ìṣàkóso tó kógbá sílé nípínlẹ̀ náà. Gómìnà ìpínlẹ̀ Borno ti kéde ìyànsípò tuntun méjì. Nílẹ̀ òkèrè láti mú àfin pé ilé ẹjọ́ nílẹ̀ Tunisia ti pàṣẹ yíyọ̀ǹda àwọn alátakò gbòógì sí ààrẹ Kais Saied tilẹ̀ náà. Lábala eré ìdárayá, àmọ́ àfin pé ikọ̀ Super Eagles tilẹ̀ wa Nàìjíríà yóò kojú ilẹ̀ South Africa àti Benin Republic níbi ìfẹsẹ̀wọnsẹ̀ ìpegedé fún díje ife ẹ̀yẹ àgbáyé tọdún 2026. Kí n tó máa lọ, ǹjẹ́ mọ̀ pé ikọ̀ agbábọ́ọ̀lù àgbà ọ̀jẹ̀ lóbìnrin tilẹ̀ wa Nàìjíríà ní Super Falcons ní ikọ̀ agbábọ́ọ̀lù kan ṣoṣo nílẹ̀ Áfíríkà tó ti kópa nínú gbogbo ìdíje fẹ̀yẹ àgbáyé fáwọn obìnrin látìgbà tí wọ́n ti bẹ̀rẹ̀ rẹ̀ lọ́dún 1991. Diamond FM sọ lónìí pé má sì jẹ́ kí àìmọ̀ ọ̀dà ọlọ́wọ́pọ̀ o nídìí gbígbé ìgbésẹ̀ akin sójúnà àti mú ìbéèrè àti èrò rẹ wá sí ìmúṣẹ. Fún ìròyìn nípa ohun tó ń ṣẹlẹ̀ láyìíká yín tẹ́ fẹ́ fi tó yàrá ìròyìn iléeṣẹ́ wa Diamond FM létí ẹ kàn sí wa lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ 091 606 27526. Abiodun Akinwumi lolóòtú àkójọpọ̀ ìròyìn ilé wa fún tọ̀sán òní. Tajudeen Akolawole Ishola ló tún sédè àbínibí tó mú wá sí etí gbọ̀nyín. Ẹ̀sìn púpọ̀ bẹ́ẹ̀ sí ń tẹ́tí sí ìkànnì yín tó ta wọn yọ.
iṣẹ́ Diamond FM. òṣùpá òpé mi